mo ki gbogbo eyan to ngbo mi nibi kibi ti e ba wa oruko temi ni Dr. Olalekan Salami Alaafin Isembaye emi a ma so pe irin koja gbigbe ajanu ku koja ruru ajanu ku ko ja mori nkan firi ba ba ririn e je ka so pa ririn oguna gbongbo ni Dr. Olalekan Salami tin da to lenu npin papa julo to ba di oro ka gbe asa Yoruba laruke oro iwe ati gbole mi ma nso lori social media emi ki soro esin nitoro esin ija lo ma ndale nti mo wa fe so fun wa ninu video eleyi o na ni okun bile kan awon kan ma pe ni osule nitori bo se nsise awon kan ma pe ni awure nitori pe ire lo ma nwuwa ko so ko meji te pe ti o je nbe koda emi gan mo ti don wori ogun yi ni 2017 a se program kan ni ilu Ikorodu mo wa se ogun yi nitori pe emi a ma se iru awon ogun bayi ma wa gbe ma wa pin sinu awon kekekeke ma ma ta fa awon eyan bi eroja ise na ba se won to lo ma determine owo ti emi ma nta ogun yi mo wa ta fa awon eyan afa kan wa so fun mi ni odun na pamọ le wa si program ṣugbọn e bu te so yi awon ni di meje gba to si je pe emi na o ni owo mi ti mo nse ju te wete bu yi ati ka gba sa Yoruba laruge yi lo o so di le mi ata fa yi ti pade loju ona pe mo n lo si Korodu mo ba ko ye meje to la n fe ra mo ko fun won 5,000 ni ata ebu na ninu ke lodun na so afa na oka 35,000 oka le mi lowo emi ko si Korodu afa yi o wa pin ebu yi fun awon kan to gbo lowo won inte mi wa fi mo ise ebu na o ni pe se ri awon ti afa yi to gbo lowo won to pin ebu yi fun emi o mo ye to ta fa won pe wa ta fun won en to wa mu mo awon eniyan afa yen so pe gba to di bi osu keji si osu keta lẹni ẹ wa rohun ló wá ní àfa báwo lẹ ṣe rí ló wá ń yọ̀hún lẹ́nu pé báwo lòun ṣe rí tẹ́lẹ̀ tóun ò rí nísìn bóun ṣe ń rí náà lòun rí ẹni ẹ wá ní ẹ kò yẹ kẹ rí bẹ́ẹ̀ mọ́ ni àfa wa ní kí ló dé ó nítorí iṣẹ́ báyìí báyìí àwọn tí ẹ kó iṣẹ́ náà fún ṣebí èmi mo mú yín mọ̀ wọ́n ó ní bẹ́ẹ̀ ni èmi mo mú wọn mọ̀ yín ó ní bẹ́ẹ̀ ni ó láwọn yẹn wọ́n ti ń wẹ̀ nínú owó so n tóun expect àfa náà ni pé kò ń bá àfa náà kò ń bá on a good day kò ń bá ní ipò tó lágbára nínú owó bó wá ń yà wọn lẹ́nu pé ayé àfa ò yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀ so àfa yẹn wá gbọ́rọ̀ yẹn bóyá gbọ́rọ̀ yẹn wá yà lẹ́nu pé a so iṣẹ́ yìí ó ti dowó fún àwọn ẹni yìí náà wá rántí òun làfa náà wá mú ọ̀rọ̀ náà wá sínú gúrúùpù wa ní ìlànà ṣègùn bílẹ̀ abas gúrúùpù yẹn wà lórí Facebook kódà tó bá wà nù gúrúùpù yẹn báyìí báyìí ẹ mo rí post yẹn mo comment sí ló yẹ kí n rántí iṣẹ yìí so yẹn tó bá wà nù gúrúùpù yẹn tó bá wò dáadáa a rí post àfa náà tó ti sọ̀rọ̀ yẹn jáde onírọ̀ ló máa sọ pé ìlú kan ni ẹlẹ́rìí òun wà wọ́n tó bá wà nínú gúrúùpù lànà ṣègùn bílẹ̀ lórí Facebook sáàṣì fún gúrúùpù yẹn chẹ́ẹ̀kì gúrúùpù yẹn wà rí post tí mò ń sọ bẹ́ẹ̀ ìwọ tó wáyé pé o ò tí ìwọ nu gúrúùpù náà sáàṣì fún tó bá sáàṣì fún a accept ẹ láti wọlé tó bá ti join gúrúùpù yẹn ìwọ náà rí post yẹn bẹ́ẹ̀ ẹ wá wo déètì tó wà bẹ́ẹ̀ ẹ rí pé kì í ṣe nǹkan tó ń ṣe post tábà sọ pé èmi tí mo sáré lọ post yẹn náà mò ń sọ̀rọ̀ ẹ ti rí yí ẹ̀tàn ti post yẹn àtàwọn comment tó wà lábẹ́ ó yẹ jẹ́ a lọ sórí ogun náà gbógun náà náà gbógun náà bó ṣe lọ rèé tá a bá fẹ́ ṣe ẹ jẹ́ ká wá orí ẹranko kan tó ń jẹ́ ọ̀wàwà ẹ má yẹ kó jẹ́ gbígbẹ ẹ jẹ́ kó jẹ́ ètò onírun lára orí ọ̀wàwà a tún wá wá orí olóògbò tó nírun ẹyọ kan a wà kó méjì a kò sínú apẹ a dojú wọn kó ra wọn a dojú wọn kó ara wọn a dàbí ìgbà tí wọ́n ń wora wọn bí ìgbà tó fẹ́ kí sára wọn bẹ́ẹ̀ náà ṣe máa wà nínú apẹ àwa kó ẹyin ìbílẹ̀ mẹ́wàá ẹyin ìbílẹ̀ mẹ́wàá àwa tó yíká àwọn orí méjèèjì tá a bá ti tó yíká ẹ àwọn ẹyin ìbílẹ̀ yẹn ẹ jẹ́ kó jẹ́ àwọn ètí ó sì tuntun ẹyin ìbílẹ̀ tí ò tí ì pẹ́
to si tuntun mewa a to yika e ta ba ti to yika e ton e wa ki ka wa eru awonka e lo si lelewe omo so pe fe eru awonka awara ewu aru ewu eru awonka yin kike ba fe ki e bu po to ta ba ju ton ko si ye eru awonka ta le da si awaju ta ba ti ju ton e je ka lo kokuna e won ma fi snap won ma fi lo opolopo eyan le lo gẹgẹ bi itan ti mo wa nso bo program ta wa lo se ni kurodi awon ton tun ra ebu yen na ninu program yen na won tun beres ni pariwo pe a iya kan ti e wa rice lo mu nta mi o fe daruko won ni koda gba ta tun fe se program mi won tun bere pe a se e si n gbe ebu yen bo so iwo to ba ye ko si tun fe janfani ebu ti mo nso yi na a tun gbe bo ni ilu morogbo ni agbara badagry express road to ba di august 24 nu august ta wa yi na to ba di 24 a tun fe se program a tun gbe ebu yen na bo 5000 naira o na ni ebu na in ti elomi ma lo fu owo nla nla se nbo mi to ma gbe irole lowo fun la polowo ni 5000 yi ki se pa wa na o ni di owo ta fi pe ni 5000 sugbon ta wa ti sign fun lodo ijoba ni pe asa ibile yoruba la ma gbega ti wona ba fe wa si program na aye wa owo wole si bi program na 5000 naira ni sugbon gbo nte ma ra ni program yen owo kekere ni besi ni awon danileko kan wa te tun ma gba te iri gba nbo mi bakan na wo to ti logun logun ti ki sise lara e awon ose kan wa ta ma fun yin ni ofe ipe wa si program bakan na tablet ti emi ma so pe tablet ni sugbon ewe atebu o na la fi se a pin o na fun kaluku lofe odun kan lo ma fi sise nu ara accident ba sele pelu ase olohun a o bara wa nita a ni wa nu moto to ma accident ba si wa nbe na kan ko ni se wa opolopo eyan lo le jeri si tablet ibile ta ma pin fun yin ni program to ba ye pe iro ni mo pa e jọ nitori olohun e tu asiri to ba ye pe ko ri bi se so ose ta si ma pin fawon eyan na ose to ma we ogbo aburu ara won danu ni orisirisi ijerisi le ba ti ma gbo lenu awon eyan sugbon awon eyan ki fe kan ba won ni bi nkan bile ni kaluku se ran se coded iyanu tolorun ti se ninu egbe wa ko si church kankan lagbaye tolorun ti se iru iyanu be ri church mi to fi di church nla plan work ni ene ka kan dide ya subudu le alara won ya tele ara won ti ya be de ni awon bi ti iyanu gangan ti sele na ko le ju meji meta lo to fi di pon di oloruko nla sugbon ninu egbe Association of Africa Tradition and Culture olorun ti se iyanu to po tolorun si se lowo lowo bayi melo la fe ka lati 2016 ta ti da egbe na sile iyanu melo la fe ka sugbon to ba ti kan oro iwe ategbo tolorun ba se iyanu nbe church lawon eyan ti ma lo dupe bolorun se iyanu nbe awon eyan ma dake ni kan ba le mo mo ko hun lo ogun bile tọlọ ma se iyanu nbe elomi mo sala saba sala tu lo ti ma lo dupe iyen le se ma ri ope repete tawon eyan ba ma du testimony po nu egbe na ko to ba ge ko wona fe dara ko mo egbe na aye wa ibi kibi to ba gbe ilu kilu to ba wa ko si bi to ti le dara ko egbe na wo sa kan si oludasile egbe na lori whatsapp number 08028565188 elomi aniya o ma le je pe 419 e se 419 o ma n polowo pe kiyan wa pade ohun nibi kan iwo to ba wa si bi program yen lodi 24 that is saturday to n bo leyin saturday to nla eni friday on the 16 ni mo n soro 17 o ni friday kan to ba ma di on the 24 another saturday yen gangan o ni ke wa pade wa a fe se ojo bi dr lekan salami a fe se idanileko bakan na a si fe se ipate isegun mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ òun la fẹ́ ṣe ẹ rí dr lekan salami lójúkòròjú 419 yìí ò kí ń fojú hàn kó lo orúkọ tí 419 máa ma pe ra ẹ̀kan orúkọ tí ò ṣe reporting station 419 ò ní lọ sọ́dọ̀ cec kó lọ rẹ́gísítà ẹgbẹ́ tá à ń sọ yìí ẹgbẹ́ ta rẹ́gísítà tó ní id card nínú ni gbogbo ọmọ ẹgbẹ́ wa pátápátá ló ní id card
àlàáfíà fún yín o.